Akínwùmí Abísọ́lá Olúwarótìmí tí a mọ̀ sí ìyá Yorùbá. Wọ́n á máa kọ́ wa ní èdè Yorùbá ní orí ìkànnì tí a wà yìí. Màá máa kọ́ wa ní ábídí títí débi tí àwọn ìdí Ọlọ́run ràn mí lọ fún Yorùbá dé. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ábídí wa tí a mọ̀ sí ìwé èdè, òun náà la mọ̀ sí álífábẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àyálò nínú èdè Yorùbá. A ní álífábẹ́ẹ̀tì márùndínlọ́gbọ̀n tí a mọ̀ sí 25: a, b, d, e, f, g, b, i, j, k, l, m, n, o, p, r, s, ṣ, t, u, w, y. Ẹgbẹ́ aṣíkíbẹ̀rẹ̀ sọ fún wa márùndínlọ́gbọ̀n ni a ní, bẹ́ẹ̀ ló sì pín sí méjì. A ní consonant àti fáwẹ́lì lóríṣiríṣi bẹ́ẹ̀. Tí ẹ bá fẹ́ máa bá mi pàdé ní gbogbo ìgbà, inú mi á dùn nígbà tí ẹ bá ń subscribe tàbí tí ẹ ń like page mi. Tí ẹ bá dẹ̀ fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ yìí tí mo sọ tán yìí, ẹ lè lọ sínú full page mi kẹ lọ wò níbẹ̀, kẹ lọ mọ ábídí, ká mọ iye fáwẹ́lì tí a ní, ká mọ oríṣiríṣi fáwẹ́lì tí a ní àtàwọn tí a ní tí ó tẹ̀lé. Ẹ ṣé, màá máa retí yín o.